I hope we all love poetry because we have a lovely performance coming up next. But before he comes up, I would like to give some context because it is a Yoruba poem. So it is a praise poem in honor of Aké. It imagines a passenger in a bus telling the driver where he is going, which is to Aké Arts and Book Festival. The driver is skeptical, but the passenger passionately extols the virtues of the festival and that art encompasses the human experience because art is life. The bus driver ends up attending the festival, just like the rest of you are here today. So please join me as I invite our performer to the stage, Aremo Gemini. Good morning. It's a privilege to be back on the Aké Art and Book Festival stage again. Ohun mẹ́ta ni mo mọ̀ tó dá mi lójú ṣáká nílé ayé. Àkọ́kọ́, inú àsìkò ò ní dùn kó fepo alákàn sebẹ̀. Èkejì, ìgbà ránṣọ wò lé òun aláǹtakùn láṣọ. Ìkẹta, bó ti wù kí dẹ́rẹ́bà ó ṣẹ́jú sérò tó, èrò kúkú mọ bí tí ń lo jàre. Dẹ́rẹ́bà ẹ sọ mí, mo ti débi mò ń lọ. Dẹ́rẹ́bà ẹ sọ mí, mo ti débi mò ń rè. Síwájú lẹbi mi pé ṣé lé aláṣọ mò ń lọ. Mi báṣọ làákú ń wọ̀wòrán aṣọ. Bí èèyàn waṣọ méjì pọ̀ lẹ́ẹ̀kan oṣù wèrè ni wọ́n po nítọ̀hún. Aṣọ kan ò ní ìlẹ́wà tó aṣọ ara nì tá a fọ̀ títí tó kọ̀ sí òòṣà bẹ́ẹ̀ tí ò gbó èmi ò rí lé aláṣọ bẹ́ẹ̀ ni ò rè sọ ọlọ́ṣọ́. Dẹ́rẹ́bà ẹ sọ mí, mo ti débi mò ń lọ. Dẹ́rẹ́bà ẹ sọ mí, mo ti débi mò ń rè. Àbí ẹ wulẹ̀ rò pé ilé ìjọsìn ni mò ń lọ. Èmi ò rí ilé ìjọsìn bẹ́ẹ̀ ni wọn ò yà sí tẹ́ḿpìlì ilé oníkúlùkù tó nílé ìjọsìn rẹ̀ ká forí balẹ̀ ní yàrá képa ṣẹ̀dá tá a gbàgbọ́ nínú rẹ̀ náà tó nísìn wòlíì ní gbogbo wa ìrìbọmi ní kókó tá a ṣá ń kọ́ìn lọ́jọ́ abíní. Èmi ò rí ilé ìjọsìn bẹ́ẹ̀ ni wọn ò yà sí tẹ́ḿpìlì. Dẹ́rẹ́bà ẹ sọ mí, mo ti débi mò ń lọ. Dẹ́rẹ́bà ẹ sọ mí, mo ti débi mò ń rè. Kìbá kú wò mí kó jẹ́ lé olóúnjẹ ni mò ń lọ. Ṣùgbọ́n bẹ́nìyàn bá jẹun lájẹjù ó lè jẹ kádàrá inú àwo tó ń gọran tí ó sì ní mọ̀. Mo lè mí kele mo lè mí kà ènìyàn tó lè mí sínú tí ò lè mí síta dájú ṣáká irú wọn kì í láàmì lókè èèpẹ̀. Èmi ò rí ilé oníyán bẹ́ẹ̀ ni wọn ò rí ilé ọlọ́kà. Dẹ́rẹ́bà ẹ sọ mí, mo ti débi mò ń lọ. Dẹ́rẹ́bà ẹ sọ mí, mo ti débi mò ń rè. Ibi mò ń lọ náà ni bí ọ̀rọ̀ gbé ń jábọ́ àwọn ọ̀rọ̀ ń jábọ́ wọ́n ń ṣẹ̀bírì. Lójúde agbédègbẹ́yọ̀ àwọn ọ̀rọ̀ ń jábọ́ wọ́n ń ṣẹ̀bírì wọ́n ń bọ́ pẹ́ńbọ́ wọ́n ń bọ́ pàmbàpàmbà wọ́n ń bọ́ pàmbàpàmbà lójúde agbédègbẹ́yọ̀ lójúde àwọn ọ̀nìtọ́ pé iṣẹ́ àfàjò ńlá kéwì ń ṣe lójúde àwọn ọ̀nìtọ́ pé afasẹ́gbòdò lásán ń lo nǹkan tán lójúde àwọn ẹni tí ń fẹnu tẹ́ńbẹ́lú Elédùmarè nígbà gbogbo tí wọ́n bá pé àwọn ọ̀nà ọ̀rọ̀ ò lè yanṣu àwọn ọ̀nà ọ̀rọ̀ ò lè sunko àwọn ọ̀nà ọ̀rọ̀ àbí wọn kò mọ̀ pé inú àwọn ọ̀nà ọ̀rọ̀ náà ńlá pàádì ń gbé ọ̀rọ̀ la fi dálé ayé ìdìdì ọ̀rọ̀ náà sì láyé òun ọ̀run. Àwọn ọ̀rọ̀ ń jábọ́ wọ́n ń ṣẹ̀bírì wọ́n ń jábọ́ pẹ́ńbọ́ wọ́n ń jábọ́ pàmbàpàmbà wọ́n ń jábọ́ pàmbàpàmbà lójúde agbédègbẹ́yọ̀ lójúde ẹni tí lọ láṣọ́nẹ̀yìn ti gbé gbóòrú mọ̀káná tí irun dúdú àtẹ̀wú funfun ti ń kóra wọn láì tàsé tọmọdé ti ń pọgbọ́n sínú àgbà tágbà ń pọgbọ́n sínú ọmọdé nítorí ọmọdé àgbọn la fi dá lé Ifẹ̀ ṣùgbọ́n ibi kì í ṣe lé Ifẹ̀ Aké ni wọ́n ń pè bí. Dẹ́rẹ́bà ẹ sọ mí, mo ti débi mò ń lọ. Dẹ́rẹ́bà ẹ sọ mí, mo ti débi mò ń rè. Ibi náà ní foríkorí onímọ̀ òǹkọ̀tàn akéwì sọ̀rọ̀sọ̀rọ̀ pèdèpèdè alúgbọ̀ngbọ̀n àkànlò èdè ohun ẹsẹ̀ ohun ewì ohun ìtàn tí ń ṣe rékétélé títí módi kámọ̀mọ̀ ọdún kọkànlá rèé tí lọ láṣọ́nẹ̀yìn ti gbóòrú mọ̀ yìí kaná àgbo òyì òyì dànù bẹ́ẹ̀ rù yóò fọ́ nítorí Aké náà lóru ni tá a fewé ìdàgbàsókè ìfẹ́ òun ìgboyà rẹ̀ kí gbogbo ènìyàn tó lóhùn kó lè mọ̀ páwọn ènìyàn ń bẹ tó fẹ́ gbóhùn tó fẹ́ wí kí gbogbo ẹni ó létí kó lè mọ̀ páwọn ènìyàn ń bẹ tó lóhùn tí wọ́n sọ. Aké náà làjọ̀dún ni tá a ti ń fi ìfọ́rọ̀ fi ìfẹ́wéèdè fi ìfúntàgé tí ń ṣe lé Olódùmarè ẹni débẹ̀ ló lè sọ ẹni débẹ̀ ló lè mọ̀ èmi débẹ̀ mo lè sọ èmi débẹ̀ mo sì mọ̀ pé bí kèrèǹgbè mọ́ bá dákẹ́ yóò dàgbà àmọ̀ kó tó pẹ̀yìn dà pé bá háàmọ̀ bá dákẹ́ yóò dòdìdì igbá ó tó pẹ̀yìn dà. Lájọ̀dún yìí òròmọdìyẹ náà nìyá àkùkọ gàgàrà ẹ pè é ní pẹ̀rẹ̀gùn nítorí ojúmọ́ gbogbo ní máwọ̀ tuntun wọ̀ wá sí bí ayé ẹni bí ẹni
ẹ pè ní pèrègùn nítorí ojúmọ́ gbogbo ní máwọ̀ tuntun wọ̀ wá sílé ayé. Ení bí ení òjìji ìrántí, èjì bí èjì afárá òun ojú ọ̀nà, ẹ̀ta ǹtagbá ìkópa àwọn tí ń bẹ nígun. Èyí ní kọkànlá tí ń ṣe ẹ̀rí ìmùlẹ̀ ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ tó ń nípọn ju omi lọ, ìṣú ẹ̀jẹ̀. Ọ̀rọ̀ ló gbé wa dákè, ìmùlẹ̀ ẹ̀jẹ̀ la ṣe pẹ̀lú tàgé. Dẹ́rẹ́bà ṣó ò rí ni, dẹ́rẹ́bà ṣó ò rí ni, ǹjẹ́ ò rí pé èmi kò ṣìnà, ǹjẹ́ ò rí pé àwa kò ṣìnà. Orí la gbé ní, ẹsẹ̀ látẹ̀nà, ikùn ní kékelùké, ibi àtàǹpàkò tọ́ka wa sí náà ní ìgbàlẹ̀ ọ̀rọ̀ òun ẹwà. Dẹ́rẹ́bà ẹ sọ mí mo ti débi mò ń lọ, dẹ́rẹ́bà ẹ sọ mí mo ti débi mò ń rè. Bó bá wù yín ẹ lè bá mi ká lọ, bó bá wù yín ẹ lè bá mi nìṣó. Níbi ọ̀rọ̀ gbé ń jábọ́, àwọn ọ̀rọ̀ ń sẹ̀ bíìrì, wọ́n ń bọ́ pẹ́ńbọ́, wọ́n ń bọ́ pàmbàpàmbà, wọ́n ń bọ́ pàmbàpàmbà lójúde ẹni tí lọ́lá ṣọ́nẹ́yìn òun àwọn ẹni abiyì ti gbé ń dánú àrà. Bí wọ́n ń ṣaké lọ́rùn, èmi ò mọ̀. Ṣọ́nẹ́yìn bí wọ́n ń ṣaké lọ́rùn, èmi ò mọ̀. Wọn kì í ṣaké lọ́rùn, èmi ò mọ̀. Bí wọ́n ń ṣaké láyé, àwa adébẹ̀. Bí wọ́n ń ṣaké láyé, àwa ti débí. Akéni mí, akéniyọ́, akékaka náà ní ń wá sáké. Ẹyẹ bà lóòlé, mọ̀gàmọ̀gà bà lóko, ọ̀rọ̀ bà láké. Èrò mi mo sọ ọ́, ó ti débi òun lọ. Èrò mi mo sọ ọ́, àtijọ́ débi àárẹ̀. I know you're not clapping for me, but yeah, thank you. Thank you, Tarembo Gemini.